ọlọ́jọ́ ìbí òní o kò ní já ṣe mọ́. Aládùkẹ́ àwa ọlọ́jọ́ ìbí. ọlọ́jọ́ ìbí òní o kò ní já ṣe mọ́. Aládùkẹ́ àwa ọlọ́jọ́ ìbí. ọlọ́jọ́ bí o. ẹ kú ayẹyẹ orí kádùn o. àṣeṣàmọ́dún lọ́lá olódùmarè ọba. màmá mi Kudirat Suberu ọlọ́fin jana àjànàkú o. mò ń kí yín pé ẹ kú ayẹyẹ orí kádùn. àṣeṣàmọ́dún lọ́lá olódùmarè ọba. ṣebí gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dógún nínú oṣù kẹta ṣálájọ́ àyájọ́ ìbí ènìyàn pàtàkì bíi tiyín. àṣọdúnmọ́dún ńláwó àṣọdúnmọ́dún o. àṣoṣùmọ́ṣù iná láwo àṣoṣùmọ́ṣù. mo ní lágbára lọ́lá olódùmarè ọba. ẹ ò ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. ẹgbà òtún wá ní gbàrí ọwọ́ ẹ̀yìn dànù. òjò kan gẹ́gẹ́ báyìí ní tàgbà oríro. gbogbo ibi tó bá wà màmá mi Kudirat Aládùkẹ́ dákun máa bá mi sàmì àṣẹ ní láyé aláwùrà bí ọba ò ní jẹ́ kó kánjú kú. àdàgbàrá kòrò ní tìgbín. òjò kan gẹ́gẹ́ báyìí ní tàgbà oríro. pẹ́pẹ́pẹ́ lòun ń ṣe nílé àárọ̀. àtẹ̀pẹ́ báyìí ń lẹ́sẹ̀ ń tọ̀nà. níre níre náà lọ̀rọ̀ atare. màmá mi kò sí bó o ṣe lè pẹ́ láyé tó ní báwọn ọmọ sàárè ọmọ ìláyé aláwùrà bí ò ní jẹ́ kó ráhùn nínú ìgbà. mo ní mo ṣe tá mo fẹ́ máa kí màmá mi re bí ilé bàbá tó bí wọn lọ́mọ. màmá mi Aládùkẹ́ mo lé mi mọ́ kí bàbá tó bí yín lọ́mọ ibẹ̀yìn lọ́mọ Balógun Ibikunle nílẹ̀ Ìbàdàn. Ibikunle olókè àgbàǹgbàṣẹ̀ Balógun atẹ́ni bí ajé jagun. atóbí àìlá ni wọ́n pò kí bàbá tó bí yín lọ́mọ. ẹ̀yin lọ́ọ́ máa ṣe yóò wù bí Olódùmarè. ẹ̀yin lọ́ọ́ máa rówó lò gẹ̀rẹ́gẹ̀rẹ́ nílé olómi tó fi dòde Adéṣẹ́gun. Ibikunle Balógun àgbàǹgbàṣẹ̀ ẹ̀yin lọ́mọ ọ̀tá gbogbo ọkùnrin káàká láyà. bàbá tí yín lóko ló gbèrè. Ibikunle lóko lódò ọ̀nà. abojú oko gbẹrẹngẹdẹ tó fi dòde Adéṣẹ́gun. alágbàlá jáyàjáyà bàbá kú ẹjọ́. àgbàlá Ibikunle bàbá tí yín ti jókòó bá bẹ́ẹ̀ lòmíràn lọ. ẹ̀yin lọ́ọ́ máa bàgbàlá tó kókó sáré. ó lé ara hàn ló ó lọ. ó lé ara hàn wọ̀lú kọgùsì. dára níjà bàbá Ògúnmọ́lá gbágun lójú bàbá sípa. ẹ̀yin lọ́mọ Balógun àgbàǹgbàṣẹ̀ nílẹ̀ Ìbàdàn. kìnìún oníbùdó ni wọ́n pò kí bàbá tó bí yín lọ́mọ. mò ń kí yín pé ẹ kú àṣeyẹ ẹ kú ayẹyẹ orí kádùn. gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dógún ṣàlàyẹyẹ ọjọ́ bí ìyá tó lára láwọ̀ bí Òṣùmàrè. Balógun àgbàǹgbàṣẹ̀ ni wọ́n pò kí bàbá tó bí yín lọ́mọ. bàbá yín la torí ogun ṣẹ́gun nílé bàbá tó bí yín lọ́mọ. mo ní mò ń kí yín pé ẹ kú ayẹyẹ orí kádùn. gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dógún nínú oṣù kẹta ṣàlọ́jọ́ ayẹyẹ ọjọ́ bí ènìyàn pàtàkì bíi tiyín. lágbára lọ́lá Olódùmarè ọba ẹ̀yìn ò ní báwọn rógun ìkáwọ́lérí fẹsẹ̀ jẹ́lẹ̀. àṣeyí ṣẹ̀mí o. àṣeyí ṣẹ̀mí o. Aládùkẹ́ àwa. àṣeyí ṣẹ̀mí o. àṣeyí ṣẹ̀mí o. àṣeyí ṣẹ̀mí o. Aládùkẹ́ àwa. àṣeyí ṣẹ̀mí o.